This message is for our sisters. Those of you that you are cheating on yourself, but you believe you are practicing Islam. Ignorantly, you are cheating on yourself. Our sisters were cut you once in. And you don't challenge me. I want to gold. I want to fool. I want to that for that sadaka. I want to fool that kafura for one. But I cannot tell them when I know I'm going to spend a lot of money. Watu nisa sadukatihinna Watu nisa sadukatihinna lihilatan. Emma go, I am crying here. That is surah to nisa. Oro lomo nise lila ye koshi kushi ye koshi. Kuka mama, kuka mama wa ilo te li kushi ye koshi la bibi wa bibi wa re. Hey sisters, show one me. Go back to marry. Matarete, Bobati Marito Tavatia, Golon Kalamo, Bobanuni, Wolosita, Molo Dalebo, Mano Somali, Adil Shuasilan, in Babatia, in Babatia, of a tree, in Watu Nisa, Sodomati, in Nanahilata, on a near from Obi, Nisodu, Forti, in everyone who won ya, one need to talk. Why did you put a lacom? Everything may be in the book of Kuluasa. You ask everyone, she's a liar. Shame, did you call upon me? You feel like Bazadak, you know? In Tobac Bazadak, you know, little girl, it's Tambe. Yes, because I want you to look for you. Mama, she got a man for us, and we have a big issue. Look up, Osima. I'm about to go in white and TV. You are not TV, you won't be seen where you walk up. You should return this handkerchief soaked with the blood of virginity. Are we there? Handkerchief with your affair, my mom, my shito, my wife is in the room. That handkerchief with you, father, go, fear, get, go, papa, my one left, fiancé. Virginity is not a prize, but a loss of opportunity. Tu vas dire,
ojuma iya omo le so pe olohun o ah wola pe baba omo yi lo koko wole si lara wola pe mi sise ku se tin to wole ma so mo yi dida pila ki lo mo be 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 olohun wole ojo ti lo jomo ibi ti mo de ni pe fun obirin ni sadaki ko le bi mo ko mo le alberka obirin ti o fa gba sadaki omo ale ni bi obirin ti o fa gba sadaki omo ale ni bi omo sina baba wa elo lesan ido wo le fun yawo yi o se se ke para si le ni ke lo tun se lo da nigba yen o da yen pe mi fun eni kankan o fun elele tori to ba jo bra ti amo o pla won baba kan pe olo bi mo olo to mo omo ale lo bi kilo san lori o yawo e dara enu ma dara mi pada mi lohun kilo san lori yawo o ti be mi gbo omo mo eto o san sadaki ta ba fe bi mo re ta fe romo to ati ka san lori omo jama spiritual education so to ba dan le ojo yawo a fa san bi be make ile let's go practical like ale ojo yawo Sharia Islam only come anything liquid. It could be meat, it could be juice, it could be water, anything. But the liquid. I'm me, if I have a call, I go. I will see a woman. I will go only what you want. I be parenting when you are good parenting. I will go only what you want. I will go only woman. In me, as Alta min khayri. وخير ما جبلتها عليه واعوذ بك من شرها وشر ما جبلتها عليه يتوما يتو الله اما تي مو فاي ني تي لي فوري كو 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 كاكيري الله لو مو يو كوري تو تي بروميس تو تي فاي تا مان ليري الله لو مو يي بي تو تي فاي تو تي فاي كان تو تي فاي كان بوكو ابرو تي مبل ارا ري كي تو ولي تو لي بوكو ابرو تي مبل مبل كوفني gbogbo ore tó bìnrin gbé wọlé tí ó ṣe kò ń gẹ́ mi let us be compatible kó o tó báyàwó ló pọ̀ ànábìrí tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ tán ọmọ tẹ́ ẹ bá bímbẹ̀ ọmọ rẹ yàn jẹ mọ lọ wá ẹ wá wo àdúrà tí mo ṣe àdúrà tí mo ṣe kò tó 2 minutes ọmọ ọkùnrin tó mọ̀ kó n fẹ́ bímọ rẹ tó sì mọ̀ bá dúà kan bẹ tá a bá ṣe yóò jẹ ká bímọ rẹ baba tó bá lo 2 years láti fi kó àdúrà yẹn ṣubú ó túmọ̀ sí pé pre-marriage counseling yẹ kó wà ilẹ̀ ti ṣú tó bá kó sáà tàtà fẹ́ gorí ìyàwó wa kálẹ̀ bímọ rẹ ṣẹ̀rí ẹ̀sìlámù ni ẹ má bẹ̀rù obìnrin bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bájà ṣe bẹ́ẹ̀ lura wọn wọ́n pe kíní kan ní alimudaba làwọn olóyìnbó ń pè ní foreplay ó ń bẹnu ṣẹ̀rí ẹ̀sìlámù bẹ́ẹ̀ foreplay yẹn ni eré ìtì síwájú ara tí o dẹ́ kẹ́lu ní obi mọ rẹ tí o dẹ́ kọ́rọ́ mọ rẹ tọ́ a ma sọ fún yàwó ẹni tó yá dáhùndáhùndáhùn ìbí bẹ́ẹ̀ sùn dáhùn òun lọ́bi sẹ́lá la o ewúrẹ́ ni ṣẹ̀rí ẹ̀sìlámù ni ẹ̀ ṣeré débi kan fún pé ní mùdá agbà sọ́rí fòdó sọ́rí mùdá agbà mùlá agbà ni yóò ṣeré débi kan gbogbo tí wọ́n ń pè lóbìnrin lára ẹ̀ tó fẹ́ mọ lára yóò sọ kalẹ̀ ìwọ náà ọkùnrin ẹ sọkalẹ níjọ tó ọba fẹ báyàwó ẹ ṣeré tí o bá sínú position bá ba ṣeré tó bá dé ọmọ kò ní ìjọ ọmọ rẹ. kẹ sílé lẹyìn eré yẹn kẹ tó wá bẹrẹ eré àdúrà tó wà àdúrà yẹn pé bisimilayi ọlọrun afẹ ṣeré o àlọhùnmọ jẹ nígbà náà ṣètò ṣètàánì kan bẹ tí wọn ń pè ní jinu amir inú ilé ní gbé ìmọ̀ á rìlíìsì sí ìyá ọmọ lára kí bàbá ọmọ tó rìlíìsì ni àlùjọ̀nù ni ọwọ́ àsopẹ̀ lọ́wọ́ mọ́ jẹ́ni bí ṣètọ́nù ọjọ́ ni bí ṣètọ́nù mọ́ rẹ̀ ṣàkítànà níbi tẹ́ ẹ ti bẹ́ẹ̀ ṣeré yẹn ìbá ìdílé àkọ́kọ́ ìbá ìdílé ẹ̀kejì ọlọ́run o eré tá a fẹ́ ṣe yìí àlùjọ̀nù tí wọ́n ń pè ní amírù tí rìlíìsì sọmọ lára tí kì í jẹ́ kí bàbá ọmọ tọ́ ọmọ ọlọ́run bá lè dànù òbí mélòó tó jókòó ń bí lọ́mọ a sì rí kàpé bí wọn bá ṣàdúrà yẹn tí tọ́lọ́run bá fẹ́ ṣe bí ṣe é ṣe tálùjọ ní ọba ti rìlíìsì sọmọ lára kò sọ̀rọ̀ tẹ́ lè sọ kò ní gbọ́dọ̀ sí ilẹ̀ ọmọláyé òun ni wọ́n ń pè ní bàbá ọ̀run kí kọ́lá ọlọ́run yìí ó tó kú ó gbé ọmọ kan wá sórí tẹlifíṣàn wọ́n ní ọmọ yẹn nínú ilé tó bá jókòó tí máa ń wo tẹlifíṣàn tí bàbá bàbá ẹ̀ ló ń gbọ́dọ̀ ẹ̀ tí wọ́n bá jọ jókòó ọmọ yẹn á kàn lọ́wọ́ sí tẹlifíṣàn báyìí tẹlifíṣàn adé kò múrí mọ́tò dání ẹnìkan wọlé wọ́n wá ń bi ọmọ yẹn live on the TV
Spiritual aspect of it in Sunday. You will see that the children are not participating. Babashi Loleli, one in the part two of this lecture will be announced soon. Like Belaijina, Mama announced part two. Come on, start to come to the lecture, Baba, come on, Somile, no more, very good, Ilini Mowau. Mashala Shitty, what you told me, no more, why? Osigoti Moleri, invitation, Mashala Shitty, man, me, Rai. Jolie ti to sele ni gba ta fe sele yi pe mo fe lo defend the PhD program mi ni Malaysia and time yen ni anti date den ti wole anti date and alhamdulillah it has been confirmed last 2 weeks ni gba jo ayin ni so I'm available pe tori awon baba yo ma wo pe omo ta to ni won awon tun wa ka ti ko ni baba o mo wa available o ki le fori wa si ji ta baba obirin lopo agboro sadua ki che ta ni ma ba yesi nbe la furi e ti sin se ma wo to be ni ba wa be nu yun parenting ti bere agboro po iya lu ko ba omo ninu yun nitori mu dun wo e wo fun ta mu dani ti wa rai mu dani lati ko bi e pe ara London se waya kan so yin bo ara America se ke bu kan so yin bo yo se si ke bu to so yin bo te n gboro ara America yen be be ni ta bu yin ba nbe nu yin ti n ba wo film ti won ki ofo gugu aburu ofo yen ori omo e lo lo bi lo mi ti pa yo mo je ni yo joko yo wo film na go meto elu mi o joko yo ma wo oro film elu mi o joko yo ma gbo won se n pe gidi gidi o de lo yin lu o ma affect omo yen o ma affect opolopo omo ta ba bi mo saye tan bela josi ta ba ti wa loyun e so nte nfe folo ni o olodi saluni saluni musta antum wa kullama tuliduna indi innani ana arham ko si tolon fo mo tolon fun yan ti o fi sola o o re ni gugu e lodo olohun o woni kanu awon eni olohun oni olohun a ti ni wala na yuridika wa illam yuridik olohun o iyawo e loyun olohun o dakun fun mi lomo ti o mo dun mi ninu kola bi odun olohun ninu ko ani ti o ma dun olohun ninu kola bi odun emi ninu ohun ibe oni olohun omo ti o ma dun enu lohun fe o ko sa ma dun olohun ani ba olohun fun lomo omo ba nke asiko to ye ko mo ni to pe ni response to stimuli ekun ni ki lo fe je wen ki lo fe mu wen so lo lewe wen ebi npa eni wen ah lo ba para sori ẹni pé ọlọ́run ẹgbà kó ọmọ ló fún mi ọmọ ní kí làbí ọkọ ó lẹ́kún ní sùn wọ́n ní ọlọ́run ní ẹkún ní wọ́n ń gbọ́ ẹkún yẹn létí ti ẹkún ní lọ́dọ̀ ẹ̀mí ọlọ́run àsìkiri ni kí n gbọ́kẹ́ pariwo aláàtẹ̀ kì í sùn ẹjẹ́ kí á dúró yìí kò pé mùsùn mi pẹ́ ní. ọlọ́run ní àsìkiri ni o bí ó ṣe sun tí o fi pàrọ̀ sórí ẹ̀mí ọlọ́run o kìí sí ìṣọdún mẹwàá ní yóò kéé ṣubú ọdún o yóò lò 200 years yóò fi ṣubú owó wọn lọ bá ní ọlọrun dákun èyí tí ọmọ yọ wọ ọlọrun nínú tí ọmọ yọ èmi náà nínú bí abiyamọ ṣe tọrọ nù pẹrẹntì nìyẹn òrèjà domi àwọn bàbá rẹ wọn ìfọ àdó alẹ láti lóyún à ń pariwo mariam à ń pariwo jésù. Ìyá tó bí Mariam tó bí Jésù ni wọ́n ń pè ní Anatu. Anatu bímọ òun ìyàwó Alibran ó wá jáde ó wá rí ẹyẹ tó ń fọmọ lóúnjẹ ó wá lọ́rọ́ fún mi náà lọ́mọ.
yàwó ṣẹmẹ sẹjọ mọ ọkọ ti darúgbó ọlọrun wa fún lóyún nínú oyún ló ti sọ pé ìní nàìjíríà làkà mọ fí bàtì ní mú àdára bàbá wa kílẹ̀ ṣíkọ́ wakọ́ lọ inú oyún wọn ti parí kádàrá mọ́rìàmọ́ àdúrà tí yáàjà jésù ṣe ló gbà lórí jésù yìí àdúrà wọlé yìí ṣe lóyún ẹlòmíì máa sọ safety bill yóò mọ sọmọra ẹlòmíì bímọ kò ládùúgbà tí ṣe ó lè rìn lóru yóò máa ti gùn káàkiri mọlẹtí ń bọ kò dé ìyá múlíkà ní wábi tèmi náà ó sáàsì àwọn ọmọ wa wíwá sí ìgbà bẹ̀rẹ̀ báyìí ọmọ ilẹ̀ oṣù tó báyìí tá a bá ti bímọ sí ayé tán ìjọ tá a bá ti bímọ ni wọ́n ní aṣọ lóru lọgbẹ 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 ok àwọn ajẹ kiri kan tí wọ́n pè ní dàbílù dàbílù yẹn ló ń pè ní ajuwa támọ́rù ajuwa wọn àtọ́ lọ mọ́ka fẹ́ẹ́ gbaṣọ lọ́wọ́ wọn ẹ̀yìn sì ti ara yín bíyẹn bá lọ mọ́ka ẹni kó bá yẹ mú ajuwa bọ̀ ànábì ni mọ́ni àsìbá aláṣáwù ìsàmọ̀ra ti ní láàyè sí ìbòwú dáríkà nìyọ́wò sí irun wọlé àsùnmù ànábì ni dàbílù méje kan bẹ dàbílù kan bẹ tó ń pè ní támọ́rù ajuwa bíyẹn bá jẹ méje rẹ àṣàṣì òní tamọ́rù yẹn ni wọ́n ní kẹ́ ẹ jẹ ẹ wàá fi ojú ẹ sọmọlẹ́nu lọ́tẹ́ bá ti bí kẹ́ ẹ lè rọ́mọtọ́ ọ̀nà jù púpọ̀ káàkọ́ mọ́ o ká lè jèrè ọmọ o káàkọ́ mọ́ ká lè jèrè ọmọ ọmọ tá a ó bá kọ́ àgbélé ta kọ́ ta o káàkọ́ mọ́ ká lè jèrè ọmọ káàkọ́ mọ́ ká lè jèrè ọmọ o káàkọ́ mọ́ ká lè jèrè ọmọ. The second part of this lecture, inshallah, ó ń bọ̀ wá. Ẹni pé àti ìṣòro ilé-ìwé wọlé kó lọ. Nǹkan mẹ́ta péré lọ́rùn kẹ́kẹ́ tó lárọ́ náà. Ẹ̀yin kọ́ lẹ máa tọ́ ẹsẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa tọ́ ọwọ́. Tó bá dásìkò àti rìn ìhun ni ó rìn. Tó bá dásìkò àti gbé ìkún ni ó gbé nǹkan nǹkan mẹ́ta péré lẹ́yìn láti tọ́ lárọ́ ọmọ tọ́ mọ́ fi dọmọ rẹ. Kọ́lọ́n wọ́n ní ká gba donation ìjókòó yìí ní ti bùkátà sówó ó ní bùkátà sí ìrànlọ́wọ́ ìṣirò ló sì ti tó yìí aláàjì wa tí mo fi tọwọ́tọwọ́ pé ìsìkìl balógun bàbá ẹ̀yin náà ní lánàá ẹ̀yin náà ní lẹ́ni àní wá yín tí ń gbogbo gbà bàbá ọ̀dọ́ ni yín ló fi ń da fáwọn ọmọ tí yín náà ọlọ́run oníjẹ parẹ́ máa yé lára wọ́n tún wá nínú organizing recognizing committee lẹ́wà ọlọ́njà rí yín pẹ́ lánàá àdàgbà sí yín lọ́wọ́ ni ẹ̀lẹ́ tọ́ wa ẹ̀lẹ́ sọ pé ṣe báyìí ẹ̀lẹ́ sọ pé ṣe báyìí ẹ̀lẹ́ sọ pé ṣe báyìí ẹtú wá dúró tì wá náà bẹ́ẹ̀ ẹ̀ ní dídàkúdà sá bàbá fún wa lọ́wọ́ ọ̀nà náà ọ̀dà brown fún abẹ́rẹ́ kàṣí aláàjì YA fàgbẹ̀mí diamond swami bàbá ni ìmọ̀ ẹṣin bàbá wa tó báyìí gbogbo ọkùnrin tó wà ń bí kóun náà wà á dá sí ẹjọ́ pé ẹgbẹ́ ìdílé wa ẹgbẹ́ ìdílé wa kí n tó bọ́ sọ́dọ̀ àwọn ọ̀dà wa ẹṣin lẹ́gbẹ́ àwọn ọ̀dà wa náà ká gbàgbọ́ ìpínlẹ̀ kan náà alájà wa fawaz àṣàfà mamada alájà fawaz àṣàfà. Ọlọ́mọ asáyẹ́ sẹ́dáadá. Ok. Aláàjà wa Riskat Balógun. Ẹ ti fẹ́ gbà lọ́dọ̀ mọ̀mọ́ ni. Aláàjà wa Riskat Balógun. Ẹ ṣeun. Ẹ wá bá mi wá ike ńlá síbi. Kí ike ńlá kejì náà máa bọ̀ mí. Láti gbó àbáwọ̀ títí òní sọ. Tó ti tó. Ẹ wá kẹwàá, ẹ wá kẹwàá. Ìsìláàmù ni ẹ wá gbowó. Àwọn obìnrin rẹ̀. Àwọn obìnrin rẹ̀. Ẹ̀rọ gbogbo ẹ̀dúwà lórí ìjókòó yìí. Ẹ bá mi sọ pé máa yọ mísẹ̀ ìbò oúnjẹ ọmọ bá dé. Máa yọ mísẹ̀ ìbò oúnjẹ ọmọ bá dé. Oúnjẹ ọmọ bá jìnnà kí n má dà wá jù. Máa yọ mísẹ̀ ìbò oúnjẹ ọmọ bá dé. Ó yà jìnnà lẹ́ẹ̀kan náà. Dákò ó náà wò ó. Máa yọ mísẹ̀ ìbò oúnjẹ ọmọ bá dé. Máa yọ mísẹ̀ ìbò oúnjẹ ọmọ bá dé. Ó
Ojo ma ba jina ki ma da wa ti ma yo mi se ibo Ojo ma ba de Mi brola ti wa jide le kwa da si E se Ma yo mi se ibo Ojo ma ba de ma yo mi se ibo Ojo ma ba da si Ojo ma ba jina ki ma da wa ti ma yo mi se ibo Ojo ma ba de Ojo ma ba de My only say he bunja, Mabade. My only say he bunja, Mabade. Bunja, Mabaji, my only say he bunja, Mabade. Thank you.